Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú dédé àsìkò yìí o. Mo fìbà f'Elédùmarè ọba àwọn ọba, apá ńlá tó so ilé ayé ró, ọba ẹ̀rù jẹ̀jẹ̀. Ọ̀kan lánàá, ọ̀kan lónìí, bẹ́ẹ̀ sì ni ọ̀kan ní títí ayé. Abètí ìlújára bí ajere, ọba tó mọ òpin láti ìbẹ̀rẹ̀. Kábíyèsí Elédùmarè, ìbà o kíbàṣẹ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá alálùbáríkà, ẹ̀yin bàbá alálùbáríkà. Mo kí yín káàbọ̀ sórí ìkànnì Ifá Òjá yóò yọ̀ mí yìí. Báwo lójú ọjọ́ ṣe rí? Báwo ni ilẹ̀ Yorùbá ṣe rí? Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú afẹ́rẹ́ yìí o. Ohun tí a fẹ́ bára wa sọ lónìí, pàtàkì ohun tí a fẹ́ bára wa sọ lónìí náà ni wípé kókó èyí tí ń bẹ ní inú ọ̀rọ̀ màmá ló ní fẹ́ẹ́rẹ́fẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ jọ̀wọ́ ẹ̀yin tẹ́ bá ti bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ jọ̀wọ́ ẹ bá mi subscribe sórí ìkànnì yìí ká lè jọ jẹ ìgbádùn àwọn kókó èyí tó sodo sí inú ọ̀rọ̀ màmá wa alálùbáríkà ìyá ìwé ìrọ̀rùn ló bá dé. Ẹ jọ̀wọ́ ẹ bá mi subscribe, ẹ máa bá mi tẹ like, ẹ máa bá mi tẹ love. Ọwọ́ tẹ́ dẹ̀ fi ń tẹ like, tẹ́ fi ń tẹ love, tẹ́ fi ń bá mi kọ́mẹ̀ntì lórí ètò yìí, ẹ ní fi ọwọ́ náà gbé ọmọ sin, ẹ sì ní fi ọwọ́ náà gba lẹ́tà ìbànújẹ́. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o. Ní inú ọ̀rọ̀ èyí tí màmá alálùbáríkà bá wa sọ ní àkọ́kọ́, torí a kàn fẹ́ ṣe lóní fẹ́ẹ́rẹ́fẹ́ ni, àsìkò sì ń bọ̀ tí a máa ráyè, tí a máa jọ jókòó, tá a jọ máa jẹ ìgbádùn kókó tí ń bẹ nínú ọ̀rọ̀ màmá. Torí pé ọ̀rọ̀ màmá ó jẹ́ ọ̀rọ̀ èyí tí a máa ṣí láwẹ́. Ọ̀rọ̀ màmá ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ tí ní gbèsè. Ọ̀rọ̀ màmá ó jẹ́ ọ̀rọ̀ tó ṣe pé àgbọ́ tún gbọ́. Ọ̀rọ̀ màmá ó jẹ́ ọ̀rọ̀ tó ṣe wípé bẹ́ẹ̀ bá gbọ́ láàárọ̀, ẹ tún máa tún fẹ́ gbọ́ lásàálẹ́ kẹ́ tó sùn. Torí pé ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni. Ẹ dẹ̀ kú ìmúrasílẹ̀ fún àsìkò àjọyọ̀ èyí tó ń bọ̀ lọ́nà yìí, èyí tí gbogbo wa jọ ń wò lọ́kànkán yìí. A bá wa ní ayọ̀ àti àlàáfíà. A ò ní ṣubú dànù. Bẹ́ẹ̀ ni ẹnìkankan wa ò ní pẹ̀dín. Bẹ́ẹ̀ ni o, a ò ní pẹ̀dín lọ́lá àwọn tó nílé ayé. Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa o. Ẹ kú iṣẹ́ takuntakun. N tí mo kọ́kọ́ fẹ́ sọ nínú ọ̀rọ̀ màmá tí ò ní, mi ò tí ì bẹ̀rẹ̀ ìfáàrà sí leléyìí, mi ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ rárá. Mo kàn sí mú mọ́sà jẹ létí etí, mo sì mú mọ́sà yẹn, mo sì ń mu jẹ létí etí náà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo sì ń mu jẹ létí etí. Màmá sọ àwọn ọ̀rọ̀ kan fún ẹ̀yin ọmọ ilé ìwé nínú kókó ọ̀rọ̀ èyí tí a kàn fẹ́ fàyọ, a kàn fẹ́ yànnàná kékèké. Màmá mú àwọn ọ̀rọ̀ kan jáde nípa ọ̀rọ̀ ilé ìwé. Ẹ̀yin ọmọ ilé ìwé, ẹ̀yin DRY, IYP, ẹ kú oríire o. Mo kí yín, ẹ kú oríire torí pé àsìkò tiyín yìí ó jẹ́ àsìkò tó dára púpọ̀. Àsìkò tí Ọlọ́run tó bojú wolẹ̀ láti ṣe gbogbo ìran ọmọ aládé, láti ṣe wá lóore. Òun ló fi gbé màmá wa Modúpẹ́ọlá ló gbé dìde fún wa. Ẹ̀yin tẹ́ ń kàwé lọ́wọ́lọ́wọ́ ní dédé àsìkò yìí, bó tilẹ̀ jẹ́ wípé èmi gan náà kẹ̀dẹ̀rẹ́, mo sì máa sì padà sí ilé ìwé. Ṣùgbọ́n ẹ̀yin tó ṣe wípé ilé ìwé lẹ wà lọ́wọ́lọ́wọ́ ní dédé àsìkò yìí, mo kí yín, ẹ kú oríire. Ìfọ̀kànbalẹ̀ yín ti dé, ìrọ̀rùn yín ti dé, ìgbáyé gbádùn yín ó ti ṣe kíni, ó ti dé. Ó jẹ́ ọ̀kan pàtàkì èyí tí màmá alálùbáríkà tán fẹnubà, èyí tí wọ́n mẹ́nu lé.
a sì ń bọ̀ wá yànnàná rẹ̀ tí mo máa go deeper lórí ọ̀rọ̀ education ilẹ̀ Yorùbá. Èyí tó tún dàbí rẹ̀, ẹ̀yin oníṣòwò, ẹ̀yin oníṣòwò, àsìkò ayọ̀ yín ti dé, àsìkò ìfọ̀kànbalẹ̀ yín ti dé, àsìkò oríire yín ti dé. Ó wà nínú àwọn kókó èyí tí a máa yànnàná, èyí tí a ó mọ fomi jomi toro ọ̀rọ̀, èyí tó ṣe wípé màá go deeper lé lórí gidigidi. Bẹ́ẹ̀ ni, àsìkò ti dé báyìí fún ìran ọmọ aládé láti máa dá ọ̀wọ́ ìdùnnú, láti máa fò fáyọ̀ ní gbogbo ìgbà. Ó jẹ́ ọ̀kan gbòógì nínú ọ̀run tí màmá sọ. Kì í ṣe pé ẹ máa lọ yá owó gbọ́múlé láńtà tàbí olóríṣiríṣi ẹgbẹ́ èyí tí àwọn ènìyàn ń ṣe, èyí tí wọ́n á ti lọ yá owó láti fi ṣòwò. Gbogbo nǹkan wọ̀nyí ó ní Ọlọ́run ti bá wa fi òpin sí nípasẹ̀ màmá wa Modúpẹ́ọlá. A sì máa go deeper lórí ẹ̀ dáradára. Ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ẹ̀yin náà wà níbẹ̀. Mo kí gbogbo yín, ẹ kú oríire, ẹ kú dédé àsìkò yìí, ẹ dẹ̀ kú ìfọmọnìyàn ṣe. Àsìkò ìfọ̀kànbalẹ̀ ẹ̀yin oníṣẹ́ ọwọ́, àsìkò yín ti dé. Àsìkò ìfọ̀kànbalẹ̀ àti rí ògo yín lò, àsìkò yín ti ṣe kíni, ó ti dé. Mo kí ẹ̀yin náà, ẹ kú oríire. Gbogbo ohun tó rọ̀ mọ́ ọ̀rọ̀ màmá kókó a máa bẹ̀rẹ̀ sí ní yànnàná rẹ̀ ní ètò ní nípele torí ọ̀rọ̀ màmá ọ̀rọ̀ ìpele ni. Ọ̀rọ̀ ìpele ni. Àǹfààní ti dé fún ẹ̀yin náà. Àǹfààní ó ti dé fún ẹ̀yin oníṣẹ́ ọwọ́, èyí tí ẹ ó bẹ̀rẹ̀ sí ní máa bọ́ sínú ayọ̀ ìgbàlà, èyí tí ẹ ó máa yọ ayọ̀ ìṣẹ́gun pé àṣẹ báyìí ni Ọlọ́run ṣe dùn tó. Gbogbo àdúrà tí ẹ̀yin ọmọ iléèwé ń gbà, gbogbo àdúrà tí ẹ̀yin òbí ń gbà, gbogbo àdúrà tí ẹ̀yin oníṣẹ́ ọwọ́ ń gbà, gbogbo àdúrà tí ẹ̀yin oníṣòwò ń gbà, àdúrà yín ti gbà. Kí ló kù tó yẹ ká ṣe báyìí ju pé kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa fò fáyọ̀, kẹ́ ẹ máa ń retí ìgbà tí iṣẹ́ máa bẹ̀rẹ̀ lóní rẹbẹtu, lóní ràbájì gan, lóní ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Èyí tí ìjọba délé ilẹ̀ Yorùbá tán máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu. Àsìkò náà ó kù díẹ̀, ó kù béléńjá. Àsìkò náà kù béléńjá báyìí. Ìjẹ́ ẹ ti múra sílẹ̀ de àsìkò náà? Ìjẹ́ ẹ ti múra sílẹ̀ de ọjọ́ náà? Ìjẹ́ ẹ múra sílẹ̀ de wákàtí náà? Ìjẹ́ ẹ múra sílẹ̀ de àsìkò náà? Ẹ̀yin ènìyàn mi tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ mi ní dédé àsìkò yìí, tẹ́ wà lórí ìkànnì Ifá Òjáyé Óyọ̀mí yìí, ẹ jọ̀wọ́ ẹ bá mi pín ètò yìí kó délé, kó dóko, kó dé ẹsẹ̀ kùkú, kí gbogbo àwọn ènìyàn wa tán wà ní ìgbèríko kí wọ́n lè mọ̀ wípé àsìkò ayọ̀ wọn ti dé, àsìkò ìfọ̀kànbalẹ̀ wọn ti dé. Màmá náà tó tẹ̀síwájú, màmá mẹ́nuba ohun tí à ń pè ní àgbẹ̀. Ẹ̀yin àgbẹ̀ àsìkò tẹ̀yin náà ti dé o. Àsìkò oríire yín ti dé, àsìkò ìfọ̀kànbalẹ̀ yín ti dé, àsìkò ìdùnnú yín ti dé, àsìkò tó ṣe pé ẹ máa jèrè ohun ọ̀gbìn, àsìkò tẹ́ máa jèrè ohun tí wọ́n ń pè ní àgbẹ̀ ṣíṣe leléyìí. Àsìkò rẹ̀ ti dé báyìí. Ẹ̀yin àgbẹ̀, ìjẹ́ ẹ̀yin náà múra sílẹ̀. Ẹ dẹ̀ kú ìtẹ́tíléko, ẹ kú ìtẹ́tíléko lórí gbogbo ètò tó ń lọ lórí DRY IYP, Indigenous People. Mo kí yín, ẹ kú afẹ́rẹ́ yìí, gbogbo ẹ̀yin tí mo mẹ́nubà yìí. Àsìkò ti dé, àsìkò tí àwọn ọmọ aládé tá máa bẹ̀rẹ̀ sí ní rí ògolo, tí a máa lè jẹun ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́ tàbí jù bẹ́ẹ̀ lọ pàápàá bínú wa bá ṣe gba oúnjẹ sí ni. Àsìkò tá máa bẹ̀rẹ̀ sí ní mu àwọn nǹkan ẹlẹ́rìndòdò, tá a jẹun tán tá a fi nǹkan ẹlẹ́rìndòdò lé lórí. Àsìkò náà ti dé, àsìkò tó ṣe wípé a máa tan náà ṣẹ́gìrì lè kánná para, tí òkùnkùn máa ṣe kíni, tí òkùnkùn máa paradà.
ìmọ́lẹ̀ máa wọlé, òkùnkùn á ṣe kíni, òkùnkùn á paradà ní ilẹ̀ Yorùbá. Àsìkò náà ló ń ṣe kíni, àsìkò náà ló ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n yìí, àsìkò tí a ó fẹ́ rìn ní aago kan òru, tí a ó rìn tí a ò ní máa bẹ̀rù wípé àbí wọ́n á jí mi gbé, àbí mọ́tò mi máa lásídẹ́ǹtì, àbí ọ̀nà tí mò ń rìn yìí bóyá ìṣe lórí gbágungbàgun tàbí bóyá bákan. Àsìkò náà ti dé tán. Ẹ̀yin tẹ́ mọ̀ nípa kọ̀ǹtrátọ̀, tẹ̀yin náà ń bẹ níbẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ọmọ Yorùbá, tẹ́ fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ DRY, IYP. Àsìkò oríire tẹ̀yin náà ti dé, àsìkò fọkànbalẹ̀ yín náà ti dé, àsìkò tẹ́ máa rí ògo lò, àsìkò náà lélẹ́yìí. Nígbà tó ti wá rí báyìí, ẹ jẹ́ ká wá pawọ́pọ̀, ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká jùmọ̀, ká jọ gbé ògo ilẹ̀ Yorùbá, ká jọ gbé lárugẹ. Ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká jọ gbé ògo ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká gbé sókè, torí pé ògo ilẹ̀ Yorùbá ó jẹ́ ògo èyí tí kò sẹ́ni tó lè dá ògo ilẹ̀ Yorùbá dúró. Ni ò tí ì mọ onítọ̀hún lórí ilẹ̀ alàyè yìí, torí pé ìṣẹ̀dá tí Ọlọ́run dá ilẹ̀ Yorùbá ó jẹ́ ìṣẹ̀dá, ó jẹ́ ẹ̀yà kan èyí tí mi ò rí irú rẹ̀ rí ní àgbáláyé. Ṣé ẹ̀bùn la fẹ́ sọ ni? Ọpọlọ la fẹ́ sọ ni? Àlùmọ́nì ilẹ̀ òun la fẹ́ sọ ni? Ọlọ́run dá ìran Yorùbá, ó dá wa tògótògó, ó dá wa ti oríṣiríṣi. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ kú ayọ̀, ẹ kú ìdùnnú. Ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ sí ní máa pín ìdùnnú yìí. Ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká sọ fún àwọn ènìyàn wa tí wọn ò tí ì mọ̀ nípa òmìnira Yorùbá. Èmi dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́, wọ́n ti gbọ́ nípa òmìnira ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ jẹ́ ká túbọ̀ ṣàlàyé fún wọn. Ẹ bá mi pín ètò yìí kí àwọn náà lè mọ̀ pé àsìkò ayọ̀ ti dé. Ẹ bá mi pín, ẹ jọ̀wọ́ ẹ bá mi pín ìkànnì yìí kó lọ káàkiri, even though kó dé ọ̀dọ̀ àwọn ọlọ̀tẹ̀. Ẹ bá mi pín kó dé ọ̀dọ̀ àwọn kíni, àwọn ọlọ̀tẹ̀, àwọn tó ṣe pé wọn ò fẹ́ ire fún ilẹ̀ Yorùbá, àwọn tó ṣe wípé bámúbámú ni mo yó. Ẹ bá mi pín ètò yìí kó dé ọ̀dọ̀ wọn, pé kò sí tó ń lọ títí, kò sí tó ń lọ títí. Gbogbo ìfipámúni, ìjẹgàba, ìjọ kan máa jẹ́jọ́ kan tí òpin máa ṣe kíni, tí òpin máa dé bá. Òpin ti wá dé bá, torí pé Ọlọ́run ti gbọ́ àdúrà gbogbo àwọn ọmọ oríṣàdá. Ẹ̀yin tẹ́ bá wálẹ̀ tí ì ní ìgbàgbọ́, tẹ́ ẹ lẹ́ẹ̀gbàgbọ́, ìyẹn túmọ̀ sí wípé ẹ sìn Ọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ lẹ́ẹ̀ ní ìgbàgbọ́ pé só lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìyẹn túmọ̀ sí wípé ẹ mọ Ọlọ́run. Tẹ́ ẹ bá lẹ̀ ń kírun wákàtí 5 tẹ́ ń kí yẹn, ẹ̀ ń waste ẹ̀ dànù ni. Tẹ́ ẹ bá lẹ̀ ń lọ sí chọ́ọ̀chì, ẹ̀ ń gbààwẹ̀, ẹ̀ ń gorí òkè, gbogbo orí chọ́ọ̀chì tẹ́ ń lọ àti orí òkè tẹ́ ń gùn, tẹ́ ẹ̀ ní ìgbàgbọ́ lórí iṣẹ́ ìrànlẹ̀ Yorùbá èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn túmọ̀ sí wípé ẹ kàn ń gbààwẹ̀ àtàdúrà dànù lásán, nítorí wípé Ọlọ́run tẹ́ lẹ́ ń gbàdúrà sí ẹ ò rí. Ẹ ń gbàdúrà, ẹ lẹ́ nígbàgbọ́ wípé yóò gbọ́ àdúrà yín. Ọlọ́run ti wá gbọ́ báyìí, ó ti rán màmá wa Modúpẹ́ọlá, wọ́n dẹ̀ ń ṣàlàyé àwọn ìgbáyégbádùn èyí tí gbogbo àwa DRY, IYP tá a máa jẹ láti ìran dé ìran. Gbogbo ẹ̀ ni màmá yànnàná lórí kókó tó ń bẹ nínú ọ̀rọ̀ màmá. A máa bẹ̀rẹ̀ sí ní yànnàná rẹ̀ látòrí ìkànnì Ifá Ọ̀já yóò yọ̀ mí yìí. Ẹ jọ̀wọ́ ẹ bá mi pín gbogbo yín pátápátá. Ẹ wò ó, ẹ jẹ́ ká pera wa sí àjọ tó nírònú, ẹ jẹ́ ká bára wa sọ tí ń jòkódoro ọ̀rọ̀. Àdúrà ọmọ Yorùbá, àdúrà tẹ́ ń gbà lọ́sàn-án lóru, àdúrà ti gbà. Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Àwọn tó ń ṣe show of force lórí ìran Yorùbá, gbogbo wọn bọ́n ṣe wà yẹn, ìdí ti ń ta wọ́n. Àwọn tó ń ṣe show of force lórí ìran Yorùbá bọ́n ṣe wà yẹn, ìdí ti ń ta wọ́n. Bẹ́ẹ̀ ni, ìdí nìkan kọ́, orí ń ta wọ́n, torí wípé bámúbámú ni mo yó. Wọn ò mọ̀ pé ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Gbogbo àwọn ènìyàn wọ̀nyí wọ́n ń bẹ níbẹ̀, pàṣán Ọlọ́run máa tó bá wọn.
wọ́n fẹ́ wọ́n kọ̀, pàṣán Ọlọ́run máa ṣe kíni, pàṣán Ọlọ́run máa tó bá wọn, wọ́n fẹ́ wọ́n kọ̀ ni pàṣán Ọlọ́run máa bá wọn. Ìyẹn wọn kì í jatari ẹ̀, torí pé kò sẹ́ni tó dìtẹ̀ sí ìran rẹ̀ tó lọ scot free. Kò sí ẹni tó dìtẹ̀ mọ́ ìran tó ti wá tírú ènìyàn bẹ́ẹ̀ tó lọ scot free. Wọn kì í lọ scot free. Ẹ lọ ṣèwádìí ẹ̀yin ènìyàn mi. Ẹ lọ ṣèwádìí ẹ̀yin ènìyàn mi. Ẹni tó bá ti dìtẹ̀ mọ́ ìran Yorùbá kò ní lọ scot free. Ó máa jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀ kó tó jáde láyé. Bẹ́ẹ̀ ni á jẹ́ ohun àrọ́mọdọ́mọ rẹ̀ gan, wọ́n á tún mú mi sí. Bẹ́ẹ̀ ni wọn kì í jatari ẹ̀. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe show of force yìí, ẹ jáwọ́ kúrò nínú àpọ̀n tí ó yọ̀. Ẹ lọ gbómi lákaná, ó di dandan o, wàá bẹ̀rù rẹ níbòde. Gbogbo yín pátápátá tẹ́ ń ṣe show of force, ẹ máa bẹ̀rù yín níbòde o. Ìwọ lórí àwọn àgbààgbà ẹlẹ́yà, wọ́n pera wọn ní àgbààgbà ẹlẹ́yà, àwọn kan pera wọn ní àwọn elite aláìlọ́pọlọ lórí. Ṣé in tó ń kàn lọ́rọ̀ ní ìsinsìnyí, àtọdún wo lẹ ti ń tan àwọ̀ ọ̀dọ́? Ẹni ọ̀dọ́ ni ògo orílẹ̀-èdè, ọ̀dọ́ ni ògo orílẹ̀-èdè. Látijọ́ tẹ́ ẹ ti ń tan ọ̀dọ́, ṣèbí ẹ lajú yín sílẹ̀ báyìí gòdògbò. Ọ̀dọ́ ń pokùnso, kí lẹ rí ṣe sí? Ẹni àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun ó wọ́. Ní déédé àsìkò yìí báyìí, àgbà wà lọ́jà orí ọmọ tuntun ti wọ́, bẹ́ẹ̀ sì ni ẹsẹ̀ ọmọ tuntun ń wọ́lẹ̀ túrútú. Kí lẹ̀yin àgbààgbà yìí kí lẹ rí ṣe sí? Kí lẹ rí ṣe sí? Ẹ̀sán tẹ́ ẹ rí ṣe sí tí ẹsẹ̀ ọmọ tuntun fi ń wọ́lẹ̀ túrútú. Ẹ̀sán tẹ́ ẹ rí ṣe sí tí orí ọmọ tuntun fi ń wọ́. Ebi ń pa ọmọdé, ebi ń pa àgbàlagbà, ebi ń pa arúgbó, ilé ìwòsàn ò sí. Kí lẹ̀yin elite rí ṣe sí? Gbogbo àwọn ọmọ yín ìṣe ni wọ́n ń jápa, ọ̀pọ̀lọpọ̀ jápa, oko ẹrú náà ni wọ́n ń padà sí. Kí lẹ wá rí ṣe sí? Ìyẹn túmọ̀ sí wípé gbogbo ìwà tẹ́ ń wù yìí, ẹ ò lè lọ scot free. Mo kàn gbà yín lámọ̀ràn ni, ẹ jáwọ́ kúrò nínú ọ̀tẹ̀ ṣíṣe. Ẹ jáwọ́ kúrò nínú ọ̀tẹ̀, ẹ jáwọ́ kúrò nínú àìmọ̀kànmọ̀kàn. Ṣèbí màmá fìgbà kan sọ fún yín, ẹ lọ ṣèwádìí, túlétúlé ni yín, kò sí tẹ́ ẹ lè túlétúlé ni yín. Ẹ lọ ṣèwádìí kákàkiri. Ilẹ̀ Yorùbá ti dúró, a ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìjọba adelé wa ti ṣe kíni, wọ́n ti wà níbẹ̀. Ìjọba adelé wa wọ́n ti wà níbẹ̀. In tó kàn kù fún wa ní ìsinmi wípé ká dáwọ́ ìdùnnú, ká fò fáyọ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀. Fún ẹ̀yin bàbá àti màmá mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin bọ̀dá mi, wípé ìjẹ́ ẹ múra sílẹ̀ fún àjọyọ̀ èyí tó ń bọ̀ lọ́kànkán yìí. Ìjẹ́ ẹ múra sílẹ̀ fún ìdọ́wọ́ ìdùnnú èyí tó ń bọ̀ ní láìpẹ́ yìí. Ó ṣe pàtàkì. So gbogbo ẹ̀yin ènìyàn ìkà, ẹ jáwọ́ kúrò nídìí ìkà. Ọ̀tẹ̀ ó máa ń tẹ ọlọ́tẹ̀ rí ni. Àbọ̀rọ̀ tó fọmọlúàbí yín tó bá dénú ẹ̀ á dodidi. Èyí tó bá sì lóhùn ò jáwọ́ nínú yín, bí ò jáwọ́ á jásẹ̀. Torí pé kò sẹ́ni tó dìtẹ̀ mọ́ ìran tó ti wá tó lọ scot free lórí ilẹ̀ alàyè yìí. Ẹ lọ ṣèwádìí. Ẹ jáwọ́. In tó ń bẹ nílẹ̀ yìí ó tó wá jẹ, ó tó wá mu, tí ọkàn oníkálukú wa máa balẹ̀ láìsí ìrora, láìsí ìnira. Ṣùgbọ́n kinní kan ni o, òfin ò mẹ́ni tó ṣe o. Torí pé ilẹ̀ Yorùbá orí òfin ni wọ́n ṣe kíni, orí òfin ni wọ́n máa gbé kalẹ̀ sí. Bí n bá lùfin, òfin máa mú mi, torí pé òfin ò mẹ́ni tó ṣe òfin. Òfin rèé, kò sẹ́ni tí òfin ò lè bá wí. Òfin kò sẹ́ni tí ò lè bá wí. Kìí ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ní orílẹ̀-èdè location 419, kìí ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ní orílẹ̀-èdè Ajíríyà, orílẹ̀-èdè jákujàku, orílẹ̀-èdè tó ṣe wípé wọ́n máa ń gbẹ̀bí fáláre, wọ́n máa ń gbàre fẹ́lẹ́bí. Kìí ṣe bẹ́ẹ̀ o ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká lọ pe àrònú, ẹ jẹ́ ká pera wa sí àjọ tó nírònú. Ilẹ̀ Yorùbá ilẹ̀ tó máa dára ni. Ilẹ̀ Yorùbá ilẹ̀ tó ṣe kíni, ilẹ̀ tí gbogbo wa ẹ máa wò ó kù díẹ̀, gbogbo wa la máa tó fojú rí.
ẹ jọ̀wọ́ ẹ bá mi pín ètò yìí kó délé kó dóko kó dé ẹsẹ̀ kùkú. Bẹ́ẹ̀ tí ń bá mi pín, ọwọ́ tẹ́ fi ń bá mi pín ètò yìí ẹ ní fi ọwọ́ náà gba lẹ́tà ìbànújẹ́. Ẹ bá mi subscribe sórí ìkànnì yìí torí pé ọ̀rọ̀ màmá ọ̀rọ̀ àgbọ́túngbọ́ ni nípa àwọn kókó èyí tí mo dọra mẹ́nubà níwọ̀nba yìí. Mo sì máa go deeper lórí ọ̀rọ̀ education torí màmá mẹ́nubà á. Mo sì máa go deeper lórí ọ̀rọ̀ ẹ̀yin oníṣẹ́ ọwọ́ torí mo sì máa gbogbo ẹ̀ ni mo máa go deeper lé lórí. Nípa àgbẹ̀ mo máa go deeper, nípa ẹ̀yin oníṣòwò mo máa go deeper torí a máa yànnàná kókó tí ń bẹ nínú ọ̀rọ̀ màmá. Ní tí ìkànnì yìí dálé lórí nìyẹn. Ìkànnì yìí ìkànnì Ifá Òjá yóò yọ̀ mí yìí, ìkànnì tá a máa sọ̀rọ̀ nípa DRY IYP ní tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ olómìnira Yorùbá. Ohun tó dálé lórí gan nìyẹn tá a máa yànnàná rẹ̀ létò. So ká lè jọ jẹ ìgbádùn, ká lè jọ jẹ ìgbádùn lórí ìkànnì yìí. Ẹ jọ̀wọ́ ẹ bá mi subscribe sórí ẹ̀. Bẹ́ẹ̀ sì ṣe ń bá mi ṣe, Ọlọ́run á máa bùkún yín. Ẹ ṣé mo dúpẹ́. Àwọn ìkànnì tó dẹ̀ gbé òtítọ́ dání lótìtọ́ àti ní òdodo bíi bàbá wa ìjìnlẹ̀, òmìnira rédíò, òmìnira rédíò 2022. Ẹ jọ̀wọ́ ẹ tún bá mi lọ sí orí òmìnira rédíò 2022 láti subscribe sórí ìkànnì náà. Ẹ bá mi lọ sórí ìkànnì òmìnira rédíò láti subscribe sórí ìkànnì òmìnira rédíò. Ó ṣe pàtàkì, ó ṣe kókó fún àwọn ìyá wa tí ò bá ní dátà. So wọ́n á lè máa ní àǹfààní láti máa gbọ́ bàbá wa ìjìnlẹ̀ lóòrèkóòrè àti àwọn ènìyàn wa, àwọn bàbá wa, àwọn ìyá wa èyí tí wọ́n wà lórí ìkànnì náà. Wọ́n wà ní sẹpẹ́ 24 hours ní ìkànnì náà fi ń ṣe kíni ló fi ń ṣiṣẹ́. Ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sórí ìkànnì òmìnira Yorùbá rédíò 2022. Ọlọ́run á bùkún yín bẹ́ẹ̀ ṣe ń ṣe àbùdínitolókun àbùdínitọlọ́sà. Ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ yín, ẹ ò ní báráyé fọwọ́ tì í. Ẹ ṣé àdúpẹ́. Nígbà tá a ó tún pàdé lórí ìkànnì Ifá Òjá yóò yọ̀ mí yìí. Ẹ ṣé àdúpẹ́ o. Etí tẹ́ fi ń gbọ́ mi o, etí náà ò ní di o. Ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Ó dìgbà.